ìbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà rẹ Olódùmarè, Olódùmarè dánsákì rẹ o, ọba tó ga fíofío tí ọ̀la fi wé, òkòrìbì tètè ń ṣọ̀tá lórí nígbẹ̀nsìn, Olódùmarè o, ọba ṣórekire, ọba kéré ṣóre, ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kẹjì nínú òkìnnìún, ọba tó ti wà káyé tó wà, Olódùmarè ọba tí ń bẹ nígbà táyé ń bẹ, ọba mi àgbà tí ọmọ wà nígbà táyé ò ní ṣí mọ́, Olódùmarè o, ọba tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́, ó fìdí ayé sọlẹ̀ sórí omi kà, kò sì lè yí. ìbà rẹ Olódùmarè lẹ́ẹ̀kan sí. lẹ́yìn Olódùmarè kò sẹ́lómi o, Olódùmarè náà ń lọ́ba tó tún kù, òun lọ́ba tó lè ní kí bẹbẹ ó má bẹ, ó tún lè sọ pé kí bẹbẹ ó má bẹ mọ́, kò sẹ́nikẹ́ni tó lè bo Olódùmarè léèrè wò. mo dé nínú ètò mi lónìí, ètò Ṣàbẹ́ǹkò, lórí ọ̀rọ̀ ọmọlẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí náà mo dé kólókò ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo pè yín lónìí, ọyẹ́ sáré tètè kẹ́ ẹ wá jẹ́ mi ní ihò tèmi, wọn ò pè yín fún kú, wọn ò sì pè yín fárùn. ìpè ayé báyìí náà ní kẹ́ ẹ mọ́ bá wọn jẹ́, ẹ dákun ẹ mọ́ bá wọn jẹ́ pé ìtọ̀run. ìbà baálé léyìí, ìbà ìyálé léyìí, ìbà ọmọ gbéné sínú léyìí, ìbà ọkùnrin, ìbà obìnrin. mo ṣe bẹ̀yìn ìyá mi o, ẹ̀yin tí ń pọnmọ tẹ̀sẹ̀ mọ ìṣe wọlé. mo ṣe bá gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, ẹ̀yin tó ti sọ kí n tó sọ, ẹ̀yin tá a jọ kọ̀wọ́ sọ, ẹ̀yin tí ọ̀tún máa sọ nígbà táwa ò bá ní sọ mọ́. ṣe é mọ̀ pé ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ni, ẹnìkan ò lólé ayé gbó, ìgbà òṣìtọ́ lọ bí òréré. gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá, mọ̀júbà yín o. ẹ dákun nílẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí, ẹ bá jẹ́ á padà sórísun wa o. ọmọ Yorùbá sì ṣàpò ìyàkọ́ gbà. èmi tí mo lọ láìpẹ́ yìí náà mo tún padà dé báyìí o. ògo ni fún Jésù lókè ọ̀run, alihamdulilayi, àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. ẹ sì tún kó àmójúbà mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. ẹnu ọpẹ́ mi àtẹ̀yìn tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ò ní kan láṣẹ Èdùmàrè. mo wá kí gbogbo ọba ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí pátápátá. ilẹ̀ káàrọ̀ àjíbí, ilẹ̀ tí ń ṣàn fún wàrà tí sì ń ṣàn fún oyin. ẹ dákun, ta ní jẹun tájá ń jùrò níwájú àrólé Odùduwà, aláṣẹ ìkejì òrìṣà, ọba lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí pátápátá káfàṣà. kábíyèsí ọba Ògúnwùsì Adéyẹyè ẹni ìtàn Ọ̀jájá kejì, n ò tó dákọ yín kábíyèsí. àmẹ́yìn àgbà náà ń lẹ́sọ pé ó kọlà àpọ̀ba aládé, ìran ọmọ níṣì pèrè bàbá ẹ̀. adé á pẹ́ lórí o, bàtà á sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á sì jẹjẹjẹ lọ́wọ́, á sì dọ́kínní. kódà ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́ kábíyèsí. ọmọ Yorùbá ẹ ronú o. ẹ dákun, ẹ jẹ́ ń tàkò tó béèrè pàtàkì yé sí yín o. ṣé lóòótọ́ ni wọ́n ní èpè ń ja ìran Yorùbá? ta gan ló bu èpè jó ìran Yorùbá? ẹ dákun, ṣé èpè náà sì wà active bí àṣà àwọn eléèbó àbí bẹ́ẹ̀ kọ́? ẹ dákun, kí ni kọ́ńtẹ́ǹtì èpè tí wọ́n bù jó ìran Yorùbá? àwọn òkú ọ̀rọ̀ wo ni wọ́n sọ sínú èpè náà tó sì ń ṣe lòdì sí ìran Yorùbá? ẹ wò ó, rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìfipábánilòpọ̀, ìwà ọ̀dàlẹ̀, ìlọ́nilọ́wọ́gbà, ìpànìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bó ṣe kún inú ìran Yorùbá. gbogbo ẹni bá ti mọ̀ pé ọmọkọ́lẹ̀ Yorùbá àbí ilẹ̀ káàrọ̀ àjíbí ń lòun, ọ̀yá ẹ dákun, ẹ yá mi létí yín o. ṣé ẹ mọ̀ pé ègún kan ò lè wà kó mọ́ nídìí? bẹ́gùn bá sì ń bẹ nínú ayé ẹni, kò lè ṣómìnira. òmìnira tẹ́ sì tún wò náà sì tún rèé. ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ọmọnìyàn láti bọ́ kúrò nínú ègún tí ń jani. ẹ mọ́ jẹ́ ń tàn yín o, wàhálà wà o, pressure sì ti wà tipẹ́tipẹ́. ilẹ̀ Yorùbá ò fara rọ mọ́, ó ti pẹ́ tọ́dẹ ti ń pọdẹ jayé. kìí ṣàná kìí ṣòní lọmọ ìyá méjì ti gbéná wojú ara wọn. ọmọ ìyá ti ń yà, ọmọ bàbá sì ti ń ba nílẹ̀ Yorùbá. ó wá di pé ọmọ Yorùbá ò wá finú hanra wọn mọ́. ọba wá ń di méjì láàrin ìlú, àwọn ìjòyè wá ń di tapá kínní àti tapá kejì. ọmọ àṣẹ o. àmọ́ ṣe bí wọ́n ní bàbá mọ bí à ń rè, ń bọyẹ á mọ bí a ti ń bọ̀. ègún àtọlẹ̀dọ́lẹ̀ sì ń já ràìnràìn lórí ìran Yorùbá o. àìfẹ́ra ẹni dọ́kàn, ìdálẹ̀, ìta, ìjà tó
mo kí grandpa bàbá professor emeritus Banji Akíntóyè. Ẹ kú iṣẹ́ Yorùbá, ẹ kú iṣẹ́ ilẹ̀ káàrọ̀ àjíbí o. Mo sì tún kí mẹ̀sáyà wa lásìkò yìí. Àyànfẹ́ tó lódùmarè ọba yàn, tó lódùmarè ọba ṣèrànṣẹ́ wa láti kó wa kúrò ní oko ẹrú lọ sí ilẹ̀ ìmúṣẹ wa. Chief Dr. Ambassador Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n mọ̀ sí Ìgbòho Òòṣà, ọmọ Aládìkún, owó baba Dámilọ́lá àti ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn onínúure tó kọ̀wọ́ tí wọ́n lẹ́yìn. Ẹ dákun o, ẹ bá jẹ́ àgbà ọ̀rọ̀ ẹnu èmi ọmọdé yìí yẹ̀wò. Olódùmarè ọba ó fún wa lómìnira o. Àmọ́ ẹ dákun ẹja ti bí ìṣáná kí èso ogun. Bá a bá délé yẹ̀mí wò nígbà mìíràn, ó ṣeé ṣe kí wọ́n ní kọ́mọ ó porúkọ dà. Tẹ́ni tí ń jẹ́ aláṣetì ó sì mọ jẹ́ aláṣeyọrí. Ẹ jẹ́ ń ṣẹnu dédé síbí lórí apá kìíní yìí ná, mo sì ń padà bọ̀ lórí apá kejì. Ẹ̀yin olólùfẹ́ mi, ojú tẹ fi ń wò mí ò ní relédè yín o, èyí tí tẹ ṣe fi ń gbọ́ mi ò ní fàyà pẹ́gẹ́dẹ́ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ ń bá ní kí n lọ kí n mọ́ bọ̀, kí n tó dé, kí n wá tó dé, lórúkọ Jésù onítọ̀hún ó ti ṣán lọ bí ẹyẹ insha Allah, yóò sì rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé mo dúpẹ́ o.